Barely 24 hours after the death of a popular Nollywood actor, Saint Obi, a popular Yoruba actor and filmmaker, Murphy Afolabi, is dead and has been buried. The chairman Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, Tampan, Bolaji Amusan confirmed the report. The 49-year-old thespian, who acted in Yoruba movies, was said to have fallen down in the bathroom at his house in Ikorodu, Lagos, on Sunday morning, May 14, 2023. The deceased celebrated his birthday just over a week ago, Friday, May 5. Murphy, who started his career with a movie titled Ifa Olokun under Dagunro's guidance, featured in and produced scores of others. Born on May 5, 1974, Afolabi got into the movie industry in 2001. The graduate of Ire Polytechnic, Osun State, appeared in over 60 movies before his death. May his soul rest in peace. My president. Nígbà yìí Murphy ilé tí ẹ mọ̀ ní wo mi wò ṣe mọ́ra. Ilé náà ní President wa lẹ ti rí yẹn o, Mr. Latin, àwọn ọmọ onílẹ̀ ò jẹ́ kán wọlé
wọ́n ní tán bá ti sanwó lẹ̀ everybody padà síta ìyẹn túmọ̀ sí pé wọ́n ti ẹni jẹ́ kó gbókù wọ́ bí rárá wọ́n fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ òkú ẹ rí i pé Mr. Lasin ti padà síta báyìí wọ́n jẹ́ kí wọ́n dúró everybody ti padà síta bẹ́ẹ̀ yẹn. Brother of Nigeria. Let's go shoot. Wọ́n jẹ́ kí president wọlé o àwọn ọmọ nílẹ̀ onílé wọn ní president ò ní wọlé. Tọ́wọ́n bá fún ọ lóhùn ní fífẹ́ tó máa jù tọ́ra àwùjọ tó pàwọn ìyàwó ìlànà alárùn ẹ̀ lórí ẹ̀yìn náà kò ní gbà ìdìgbẹ́ náà àti kò ní burúkú báwọn ṣe fi member campus board of directors nínú àwọn directors kan ní orí ìṣègbàgbà náà nínú ẹgbẹ́ tó dàgbà Murphy wà nínú àwọn disciplinary committee fún gbogbo film directors nígbàdàn àwọn ẹni tí mo mọ̀ ní wọ́n sì wọ́n gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ó ṣe in fact ó ṣẹgbẹ́ both local government state national kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́. Nǹkan tá a ṣe máa ń gbọ́ nípa àwọn tó bá jẹ́ láwọ̀ òṣèré wọn kì í sábà dá sọ̀rọ̀ ẹgbẹ́. Kì í ṣe bíi ti Murphy àwọn tó bá kì í ṣe gbogbo wọn ṣùgbọ́n Murphy ó stand out ó ṣe ẹgbẹ́. ṣé kìí ṣe pé àwọn ọmọ onílẹ̀ yìí ló ń bọ̀ yìí àwọn tó tún lò dára wọn. globally so tó bá sọ fún mi pé òun ṣe ẹgbẹ́ ẹgbàgbọ́ òun ṣe ẹgbẹ́ so tí mo dẹ̀ tó jẹ́ mẹ́mbà kápájúlọ fúnlẹ̀tọ̀ Wọ́n fi ṣe báyìí. Àwọn ẹbí ará àtàpápá wọn lè lẹ́fẹ́ wí fún wọn. kò sí Ọlọ́run ló máa dúró tì í àwa náà á lè ṣe ní ọba àlè ṣe ẹ̀mọ̀ tó kú bá kú báyìí náà Ọlọ́run Olódùmarè kó ràn bàbá lọ́wọ́ dákú náà máa sọ̀rọ̀ àwọn máa sọ̀rọ̀ ṣùgbọ́n ẹni tó lè dúró tì yàn lẹ́yìn tó kú bá kú ìyẹn Ọlọ́run mo lè bèèrè fún mi pé Ọlọ́run máa dúró tì ẹni ìyàwó ìfisílẹ̀ ìgbàlódé àbẹ̀rẹ̀ bá tẹ̀lé kọ́ mọ́ ṣé o ní létò owó pọ̀ lọ́wọ́ yẹn owó pọ̀ lọ́wọ́ yẹn á kà kó báyìí. 50 naira. o lè sọ. ó ga o ó ga o. mo ní láti top up báyìí mo ní láti top up báyìí. ẹ wo fún mi ní bíi 5 minutes máa padà wá ẹ jẹ́ kí n sáré top up ẹ fún mi ní 5 minutes ẹ jẹ́ kí n sáré top up. Sáré fún mi 5 minutes mi dẹ̀ mọ̀ bí a mo lè rí ṣe báyìí ṣá nígbà court.